kábíyèsí ọba olúwo of Ìwó, ẹ káàárọ̀ sà, sí àlàáfíà lẹ́wà. wọ́n máa wo fídíò yín kan sìn, mo dẹ̀ wá láìkì yín gan o ọba. ẹni ẹ hate àwọn idol worshipper with passion. Ó lágbára o. Ẹ sọ fún àwọn ènìyàn wípé ẹ sì ọ̀rọ̀ yẹn sọ ni. A sì sọ ni. Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín sà. Tí ènìyàn bá gbàgbọ́ nínú Ọlọ́run, tó bá wá rí wípé ọ̀nà tóun tọ̀ yẹn òun ló mọ́, tó dẹ̀ rí wípé àwọn kan ń tọ̀ ọ̀nà tí ò mọ́, ṣé hatred lẹ́ni ẹ lè fi sọ̀rọ̀ Ọlọ́run yẹn fún wọn tó máa fi ronú pọ̀ àdáni, àbí pẹ̀lú ìfẹ́? Kábíyèsí, ọ̀rọ̀ eléyìí lágbára jù. Mo bá gbà yín ní àyànjú wípé kẹ́ padà síta kẹ́ sọ fún gbogbo àgbáyé wípé ẹ sì ọ̀rọ̀ yẹn sọ ni, wípé ẹ hate àwọn idol worshipper with passion lẹ́nu ọba ìlú. Ìfẹ́ ni Ọlọ́run. Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Ọlọ́run ló dẹ̀ dá àwọn idol worshipper. Ọlọ́run ló dá Kristẹni, Ọlọ́run ló dá Mùsùlùmí. Ẹni ẹ hate sí ọwọ́ Ọlọ́run ọba. Òkùn díẹ̀ káàtó. Mo nífẹ̀ẹ́ yín púpọ̀. But ọ̀rọ̀ tẹ́ sọ yìí, òkùn díẹ̀ káàtó. Gbogbo ẹ̀yin ará ìlú Ìwó, ẹ bá ọba yín sọ̀rọ̀. Too much of everything. Ó lè fa àkóbá. A gbà wípé ẹ nífẹ̀ẹ́ Mùsùlùmí, nǹkan tó dáa ni. That is your own opinion, sir. But kò wá tó pé kẹ́ sọ wípé ẹ hate èèyàn kan pẹ̀lú passion. Definitely ẹ lè pa wọ́n. Definitely tó bá fún yín láyè wípé kẹ́ pa àwọn idol worshipper ẹ lè pa wọ́n. Ẹ̀sìn tí yín, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tí ẹ rí tẹ́ fi gbàgbọ́. Tẹ́ bá wá rí wípé ẹ̀sìn yẹn ló dáa, ìfẹ́ lẹ máa fi wàásù fún àwọn ènìyàn wípé ẹ gbọ́ ọ̀nà tẹ́ ń tọ̀ ìyókùn díẹ̀ káàtó, báyìí ni ká ṣe ṣe o. Nígbà tẹ́ bá fi ìfẹ́ hàn sí wọn, ẹni tó fẹ́ ronúpọ̀ àdá gan á ronúpọ̀ àdá. Ṣùgbọ́n nígbà tẹ́ sọ pé hate wọn, báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run fún wọn? Ẹni tẹ́ hate, báwo lẹ ṣe fẹ́ ṣe wáàsí fún? Ẹni tẹ́ hate, báwo lẹ ṣe fẹ́ darí ẹ̀ padà sójú ọ̀nà? Kábíyèsí ọba Olúwo, ẹ jẹ́ ká fi àpẹẹrẹ lélẹ̀ gẹ́gẹ́ bí olórí àti adarí ìlú. Wọn ò fi yín jẹ ọba fún Mùsùlùmí ní ìlú Ìwó. Ẹ jẹ́ ọba fún gbogbo ará ìlú Ìwó. Ìbá jẹ́ Kristẹni, ìbá jẹ́ Mùsùlùmí, ìbá jẹ́ kèfèrí. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin ọba ìlú tí wá ń sọ wípé ẹ hate àwọn kan, ẹ rí wípé ọ̀tẹ̀ lẹ fẹ́ dá sílẹ̀ yẹn, ẹ fẹ́ dá ìjà sílẹ̀, ẹ fẹ́ dá àárín ìlú rú nìyẹn. Ẹ ti ń gbin hatred sínú àwọn ará ìlú. Ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣe àtúnṣe kó tó pẹ́ jù. Torí pé kí ni? Ọlọ́run nìkan lẹni mímọ́. Gbogbo àwa tó kù pátá, ẹni ìdọ̀tí ni wá, ẹni ẹ̀gbin ni wá, ẹlẹ́ṣẹ̀ ni gbogbo aráyé. Ẹ̀sìn ò gbé anybody débi kankan o. Ìwà òun ló máa gbé everybody débi tó bá ń lọ. Gbogbo wa la ó gbére o. Gbogbo wa la ó gbére o. Ìbá ṣe rere tàbí ibi o. Gbogbo wa la ó gbére o. Kò sẹ́ni tó fẹ́ gbére ẹ̀sìn o. Èrè wà. Kò ní gbogbo wa máa bá. Ọba Olúwo, ẹ ṣe àtúnṣe. Kẹ́ yí ọ̀rọ̀ yẹn padà. Wípé ẹ ṣí ọ̀rọ̀ yẹn sọ ni. God bless you. Adé apẹ́ lórí ìbàtà apẹ́ lẹ́sẹ̀. Èmi ni tí ní tòótọ́, ọba Solomoni, ọba àgbáyé wọn. God bless you.